Ọdẹ pàkí gbogbo yín pátápátá. Báyọ̀ bá kọ́lé, wọ́n lè máa kí Táyọ̀ kí tó jẹ́ kọ́ta. Gbogbo ẹ̀yin organizers, àwọn organizers, pátápátá, olúwa tó ní lóṣù yìí, ó ṣe bẹ̀rẹ̀. Jídéjídé, ọ̀nà Akínbádé, ó ṣe bẹ̀rẹ̀. Ẹ̀sọ́ Bàṣásì, ó ṣe bẹ̀rẹ̀. Báyọ̀ bá kọ́lé, wọ́n yà ní kò, ló sì mú àdárúkọ gbogbo yín. Ṣé ọmọ ọmọ yọ? Bàbá tààràtàrà ti mọ rí. Wọ́n ṣe dáadáa. Kọ́má, kábíyèsí, Lísà dáná. Tótó ọba aláṣẹ, kábíyèsí ọba. Ọmọ pàtàkì wò ó. Olùsọ̀lá ọmọ wa ti là pọ̀ ya. Ọmọ nílẹ̀ dé ìbọn yìí. Ọmọ làbàrí. Ẹni tí yóò bá ga. Olùsọ̀lá ọmọ wa ti lọ. Ọba gbogbo ìkó ti yá. Ọmọ ìgbà òyàwòrán, ọmọ òkùnkùn mọ́tí kan ọ̀run, ọmọ òkùnkùn mọ́tí lọ́run. Ó yá ẹ̀kí ọba òkùnkùn. Ẹ̀kí sọ́kùn. Ọmọ yìí. Ẹ̀kí sọ́kùn. Yìí sọ́ra tó dà pọ̀ ìgbà. Olùsàdé, àdàwọlé ìtọ́jú sí ìjọba àrùn ìṣòro òbí tó ló wọlé olùdókòwò nímọ̀ ẹgbẹ̀jẹ̀. Kábíyèsí, wọ́n jù lọ́kọ̀ nímọ̀ ẹgbẹ̀jẹ̀. Sanwó ọba, ó ṣe sanwó fẹ́mi tó, bẹ́ẹ̀ ló tó sanwó ọba. Bàbá Yorùbá, gbogbo wọn bá sá fún sanwó ọba. Lísà gbogbo ìlú ìyá. Kábíyèsí, ó ti lọ́la nínú ọ̀rẹ́ gbogbo. Mo ti wọ́n bá ní ìwé gbogbo. Torí àwọn ọba mi lọ bá.
It's really nice having you here. Welcome back to Houston. What's the feeling like tonight? It's wonderful. It's great. Glad to be back. I'm very sure you never miss Houston. Sure, I did. I miss Houston. I miss everybody here. Of course I did. For real? For real. You had an interview this back on one of the radio online. The guy did ask you a question that I would have loved him to ask. But I think it's an opportunity for me tonight to ask you. Now, since you became the king, the only poker of the poker land, what exactly is that thing you feel that, you know, in the past you missed doing or you love, you know, but you can't do anymore? Freedom. It's taking the way we used to hang out together. Aliko. We are just anymore. That's nice. Aliko, Mua. Oye mímọ́. Kábíyèsí o. Gbogbo àwọn táwa ń bí ẹ dákun ẹ jẹ́ ká ṣe kábíyèsí. Aláìlú. 1, 2, 3, go. Kábíyèsí. Ìgbà tẹ́ dé ìlú Houston, báwo lẹ ṣe rí sí? Ìlú Houston dùn, ó ṣe dán, àdìgbàdàn lọ́wọ́. Ẹ wo gbogbo àwọn yìí, torí yín náà ti wá. Ẹ kámẹ́rà wò wọ́n, gbogbo ẹ̀ pẹ̀lú. Báwo lẹ ṣe fi ìlàlẹ̀? Kódà tí wọ́n bá gun ẹṣin wọn ní kọ́sì. Kí lẹ wá fẹ́ sọ fún gbogbo àwọn tó dúró ìkàbẹ̀sí? Pé wọ́n ṣe wọ́n kú àpò níbi àkó àyèsí àkó fẹ́ ọlọ́run nípa náà fẹ́ náà pẹ́ fún àwọn. Àmì o kábíyèsí ẹ wúre fún ọkà tó máa lọ́dún lé àbí lókun. Of course, ìwúre that's prayer. Fún àwọn tó wà. Blessing. Mo gbàdúrà pé gbogbo wa tá a wà níbí àkérè òkúndélé àní ṣiṣẹ́ ẹni tó ń ṣiṣẹ́ ọba ọkọ ọba àdá ọba tó bá wà ṣàwọn lẹ́sẹ̀. Àmì àṣẹ ìdúmọ̀rẹ́. Àwọn dàgbà máa lókun. Àmì àṣẹ. Ìsájú. Àmì àṣẹ. Wọ́n á ní ìtọ́mọ́tọ́mọ́ wọ́n ní àwọn tó máa kọ̀ntínú ìwé ìwé. All right, thank you so much. This is a welcome back party for the only Boga of the Boga Kingdom. Boga is actually a kingdom. Yeah, so Boga Kingdom. So distinguished ladies and gentlemen, you're all welcome. Please let's go inside as we start the program for tonight. Yeah. Please, let's go.
Thank you so much for coming. God bless you all. Thank you so much. God bless you all. Once again, I would like to welcome you all to this great occasion. For me, it's a great moment. It is an honor and privilege for me to be hosting the event tonight because there's no other way to describe this moment, but it's a royalty night. A night made specially for a special person. You know, I tell you, to me, he is special, and I know that to several people here in Houston, he is special. The people of Ikpokia, I would say that it's a great honor for them to have a man as wonderful, as great, unique in all ramifications as our darling, dear Oba. That is Oba Shola Olaniyan Onikpokia of Ikpokia Kingdom. Ladies and gentlemen, I would like to recognize the distinguished guest in our midst. So I'll start by recognizing Fadeke Oyebanji. Fadeke Oyebanji is for Adekunle K. Elegbede. Thank you so much, sir, for coming. All right, I decided to reserve the next names, the two names I'll be calling. I have with me, he is an high chief, a brother in a million. He is everything that is good. Ladies and gentlemen, please, a round of applause for I Chief Wale Ajibola, the Lisa of Ikpokia. Well done, sir. Right, the next person that I'm going to introduce, and after the introduction, I'll probably have to read or go through a citation. Then I will now give the mic to her to do the opening prayer. So, ladies and gentlemen, I have a woman of substance. A woman of substance. She is a reverend. Reverend H. Kumbi Imonite, now known and addressed as the Reverend Mo Merriman Johnson, is a graduate of finance and economics from Northwest Missouri State University. She was the MD CEO of Insignia Homes, a subsidiary of Centage Mortgage Bank, with a portfolio in excess of 4 billion naira. She was a personal assistant to former Governor Rauf Aregbesola, now Minister of Interior in Nigeria. She designed the Osun State logo and introduced the concept of the Omoluabi to the governor. She is currently the MD CEO of a real estate and construction firm that has built several projects in Lagos, Osogbo, Abuja, and Umuahia in Nigeria. She is also an ordained minister of the gospel and a gifted, non-compromising teacher of the word
of God. Ladies and gentlemen, I have in our midst Mrs. Reverend Mo Merriman Johnson. Thank you so much, man. So she's going to give us the opening prayer. Please let us rise for opening prayer. Let us pray. Heavenly Father, we come before your presence as your children. We come to rejoice. We come to give thanks that it has pleased you to raise your son to become a monarch in the land of his birth. Lord, as we gather together to rejoice with him and to welcome him back after 2 years of being away from Houston, we ask that you be present in our midst. We ask that you will preside over everything that we will do. We sanctify this hall and we declare it fit for our use. We bless everything we will consume by way of food and drink. We sanctify them and we ask that you use it to nourish our bodies. We ask that you will preside over everything that we will do this evening. And at the end of the day, let all the glory, all the honor, and all the praise go to you. We pray with thanksgiving. Amen. Thank you so much, ma'am. Mommy, at that company, I'm looking for a job that has over 4 billion in excess. Oh, wow, that's great. It's really nice having you in our midst tonight. Thank you so much, ma'am. And I know that, of course, Igbokia Line is going to need your help in several ways. Yeah, I know that's why you're here. That's what we're talking about. Please, a round of applause for our darling mother, Reverend Mo Merriman Johnson. Thank you so much, Auntie Mo. All right, so from there, let's move on. It's a wonderful night. Tonight, we have so much to do. And I can tell you, we're going to dance. We're going to celebrate our wonderful KBSC. So now, after the opening prayer, the next is short welcome address by a member of the ITU, IG Wale Ajibola, the Lisa of Igbokia. Lisa. Yeah, good evening, ladies and gentlemen. My name is Aishi Wale Ajibola. I would like to thank you all. Okay. Brothers and sisters. So, adúpẹ́ púpọ̀ fún àpọ́nlé àti ẹ̀yẹ tí ẹ fún kábíyèsí wa. So inú wa dùn láti rí bẹ́ẹ̀ ṣe gba kábíyèsí padà. Gẹ́gẹ́ bí ara wa. So lágbára Ọlọ́run àjọṣe wa ò ní bàjẹ́ o. So pẹ̀lú ògo Ọlọ́run àákórè gbogbo délé o. A lè ní gbé ṣáájú. So àpọ́nlé tí ẹ fún kábíyèsí yìí kò ń ṣe kábíyèsí nìkan lẹ fún bí kò ṣe gbogbo Ìgbòkè lápapọ̀. So lágbára Ọlọ́run àpọ́nlé àti yẹ̀yẹ́ Ọlọ́run ò ní fi wọ́n ẹnì kankan wá o. So níbi tí gbogbo wa náà lẹ ti wá ọrọ̀ ajé pẹ̀lú ògo Ọlọ́run àbùsí ní Tèdùmàrè. Ọlọ́run á máa bá wa bù sí gbogbo tí iṣẹ́ ìṣe oníkálukú o. Ẹ ṣé gan ni, I really appreciate ẹ. Ọba Èdùmàrè á wà pẹ̀lú gbogbo wa o. Á dẹ̀ mẹ́sẹ̀ wa délé láyọ̀ àti àlàáfíà. Thank you so much. I say, God, Lisa. There should be a special way that you have to greet Lisa, you know, because Oye Lisa, Kosho Oye Lason, Oye Awalagbara ni. In fact, I am happy that I know this man. If I tell you a story, you won't believe it. The first day that I met him, no, it was really a wonderful time. And before I met him, I've heard so much about him. He has been so supportive to a lot of my colleagues, you know, financially and morally. And when I met him,
now. At the end of the day, I was so happy that I met this wonderful man. Thank you so much, sir. All right, I'm going to invite, I'm not supposed to do this alone. I have this boy with me. You know him as Shino Ayoyilola, but I call him Shino Rambo. You know, because I've known him to be a Rambo for a very long time. Larry Awosoro is a fantastic human being. He's good at what he does, and he does it very well. Ladies and gentlemen, Teku Larada. Sẹ́nu ẹ̀ ló yẹ kó ti rí gbọ́ yẹn. Irun ta ni lọ́wọ́? Ǹjẹ́ ìṣèbí wọ́n ká mú ọ̀gá? Ẹ̀wọ́n dà á tó wá lọ. Ẹ̀wọ́n lọ sọ. Kábíyèsí, àlékò ní pa mí. Ẹ dákun ẹ bá mi ju ìrùkẹ̀rẹ̀ fún gbogbo àwọn tó jókòó yìí. Tí kábíyèsí bá ti jí ìrùkẹ̀rẹ̀ láàfin, ìyẹn ni wípé kí àṣẹ kó máa mọ́ gbogbo wa. Kì í ṣe àṣẹ lásán, a máa máa kọ́lé mọ́lé, a máa máa ralẹ̀ mọ́lẹ̀, a máa bẹ̀rẹ̀ sí ní ṣe ohun rere mọ́nú ohun rere. Tí ẹ bá mọ̀, ẹ jẹ́ kí n já yín sí. Yorùbá ní ètò, a sì ní àṣà. Ẹ má bínú o. Àkọ́kọ́ tèmi ó kọ́kọ́ gba máìkì ń bí nìyí. Ṣé ń gbọ́? Gẹ́gẹ́ bí ọmọ Yorùbá àtàtà, ẹ bá mi dìde lórí ẹsẹ̀ yín gbogbo wa pátá. Ẹ má bínú nítorí Ọlọ́run. Ṣé rí Yorùbá ní ẹni tó bá yẹ ní àpọ́nlé, òní ká ṣe kíni? Ká pọ́nlé. Onílù, bá mi bẹ̀rẹ̀ bá ń ṣe kí kábíyèsí. Oye ṣífìlẹ̀ wá sọ pé o kábíyèsí o 1, 2, 3 go. Kábíyèsí o kábí o pẹ́lẹ́ kí bàtọ̀ pẹ́lẹ́sẹ̀ o. Oye ẹ jókòó ẹ jókòó. Gbogbo ẹ̀yin tẹ́ wá dìde dúró ẹ máa fi tí yín gbọ́ pé wọ́n ń gbé ọmọ sinmi kò ní jẹ́ ìpín ẹnìkọ̀ọ̀kan yín láṣẹ Èdùmàrè. So, ladies and gentlemen, please ẹ bá mi pa àtẹ́wọ́ fún Bayo Aliko. God bless you, my brother. Ojú ò ní tẹ̀. O ti ń ṣe ayé tí ń gbóhùn ẹ̀ ò ní ṣaláyẹ̀ dẹni tí wọ́n ń gbóhùn. Mo fẹ́ rí àwọn kan tọkọtìyàwó wọn ò lè ṣe kí wọ́n má sọ̀pọ̀tì wa níbí. Ọlágbára pọ̀. Àwọn tọkọtìyàwó yẹn kábíyèsí ti rí wọn lọ́ọ̀kan. Dìbáàṣì ni mò ń sọ. Ojú ò ní tì yín ẹ̀yin méjèèjì. Yọ kíní kó lójú jẹ́ kán dáàmú ìdarí. Ìwọ àtọ́pẹ́ lẹ́jọ́ wà tá ló fẹ́ kó kíní kan ràn. Kò sí nǹkan kan tí ọ̀ràn ẹnì kankan ń bí. Wọ́n ti kó lẹ̀. Let's see your face. Ẹ bá mi wo kámẹ́rà ẹ bá ń wo obìnrin yẹn. Obìnrin dáadáa ni. Obìnrin tó yẹ kí gbogbo èèyàn máa fi tọrọ. Wípé wọ́n fẹ́ kóbìnrin mi orí báyìí lọ. Ẹ bá mi pàtẹ́wọ́ fún Dìbáṣ. Yí ojú yẹn jẹ́ kí wọ́n rí ojú yẹn Dìbáṣ dákun. Ṣé kò tún yọ náà? Ó ti yọ. Ọyẹ bá mi pàtẹ́wọ́ fún nítorí Ọlọ́run. Lálẹ́ yìí ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan ni àjọ túyẹ̀wò gẹ́gẹ́ bí ọmọ Yorùbá. Mo kọ́kọ́ bẹ̀ gbogbo yín tẹ́ ń wò pé ṣé èbó la máa wá fi ṣe ni. À ń ṣe torí àwọn kan tí ò ní gbédè tá à ń sọ ló jẹ́ ká máa dá àti èbó àti Yorùbá papọ̀. So kẹ́ má bínú ṣé ti gbọ́ a máa jọjọ́ síra wọn ni. Onílù ó yá máa bọ̀. Ìwọ́dà bọ́ síbí sórí ẹlẹ́mẹ̀lẹ́ pa ọba tó ọyá máa wípé orí ẹni kó máa fi ìyà jẹ ni.
yípo mo fẹ́ yípo ó pé Olúṣọlá yìí sá ọmọ láníyàn aláyélúwà. Ladies and gentlemen, please a round of applause for Shina Ayoyilola. All right, we've had a wonderful performance, bata dance from Shina Ayoyilola. So please let's have brief remarks. I'm going to call on few people, and if you have something to say about our Oba here, you know, about our Oba, please stand up. So I'm going to call on Mr. Godwin for a brief remark about Oba Isa Shola Olaniyan. Yeah, Papa G. That was the president, ladies and gentlemen. That was the president, Nollywood, USA. Ogamisa. You're welcome, sir. Thank you very much. Thank you. My name is Godwin, popularly known as Papa G. I'm the president of Nollywood, USA. I produce movies for Netflix. And I just want to thank God for keeping us alive, based on what has been going on for the past a year and a half now. We thank God for that. I also want to thank everyone for organizing this show for my friend Shola. Mr. Shola, I've been knowing him for like 30 years. We have come way back. 20 years ago, we were engaged in a big movie. You know, from that moment, I knew that this guy is not a tribalistic guy, because he wants to bring everybody together. Whether you are a Yoruba or you are Igbo or you are a Do, he doesn't care about that. He loves to bring everybody together. And that is why today, anything he does, you see some little minority, so it's not like everything is Yoruba. That is the kind of person. He has a very open heart. So since then we have been together, even this award that he does. Shola is a very good friend of mine, and he's a guy with a very open heart, you know, and he brings people along and he brings people together. So I'm not surprised 4 years ago when he was telling me that he's going to become KBOC of his community. I wasn't surprised, because he's a guy that loves people. So I believe that he loves his people, you know, and he's going to do good. May God continue to bless you for your open heart, you know. Thank you very much for the organizers. Thank you. My name is Papa G. Thank you so much, Papa G. Right, we're just starting. Like I said, it's going to be a fun-filled night. I have in our midst to Aduke Omo Abule. Ẹ kú dédé àsìkò yìí o. Mo kì í káàbọ̀ sábúlé ibi tá a wà yìí. Ó mọ̀ pé máa wò wí pábúlé ibi tí bá wò. Wọ́n máa ń gbàdúrà fún wa fáwọn akórè òkòdélé. Àbí wọ́n máa ń gbàdúrà fún àwọn akórè ìgbòròdélé ẹ̀ sọ fún mi. Mi mọ̀ bí mo ṣe fẹ́ sọ lórí ọ̀rọ̀ kábíyèsí. Èmi mọ̀ wọ́n ní nǹkan bí ọdún méjì sẹ́yìn. Bóyá ọdún méjì àbí mẹ́ta tí mo kó wá sábúlé Houston. Inú mi dùn láti mọ̀ wọ́n. Ẹ̀kọ́ tí mo kọ́ lára wọn gẹ́gẹ́ bí nǹkan tí bàbá mi láti ilẹ̀ Ìgbò sọ. Inú mi dùn nígbà tí wọ́n pe àwọn òṣèré, àwọn bàbá wa àtàwọn ìyá wa tí wọ́n kó wọn wá láti ìlú Nàìjíríà. Wọn ò fi ṣe wípé Yorùbá nìkan la fẹ́ kó wá, àbáwọn young girls, àbáwọn tíṣà àwọn tó ń lọ sókè la fẹ́ kó wá. Wọ́n kó àwọn bàbá tó jẹ́ pé wọ́n ti wà nídìí òṣèré tipẹ́tipẹ́. Gbogbo wọn náà kó wá nígbà yẹn. A lè dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, Ọlọ́run fún wọn ṣe. Mo dẹ̀ gbà ládùúrà wípé iṣẹ́ náà ní tí bàjẹ́. Elédùmarè á bá yín ṣe.
gbogbo bẹ́ẹ̀ bá ṣe ń wí láti òkè ọ̀run wá a máa rí bẹ́ẹ̀ bàbá mi àsìkò gbà tẹ́ di ọba nílùú Ìpókíà àwọn aráàlú Ìpókíà wọ́n máa mọ̀ sígbà tuntun wọ́n máa mọ̀ sígbà ayọ̀ ètò á máa ké bí eku ẹyẹ á máa ké bí ẹyẹ ọmọ ènìyàn á máa fọhùn bí ọmọ ènìyàn kábíyèsí lẹ́sìn sí kí ẹ ṣé o ẹ jẹ́ pàtẹ́wọ́ fún mi. All right, ladies and gentlemen, I'm going to bring back my wonderful friend, my wonderful brother, Shina Ayo Oyinlola Teku. Shina Ayo Oyinlola. Tí máa ń pè lẹ́ẹ̀kan máa jẹ́ mi lẹ́ẹ̀mejì lẹ́ẹ̀mẹ́ta. What's wrong with you? What's wrong with you? Kúnlẹ̀ sí báyìí kó káwọ́ ẹ̀ sókè. Síwájú kábíyèsí. Kúnlẹ̀ síwájú bẹ́ẹ̀ yẹn. Come on, don't be silly. Ṣèdúró wọṣọ white. Ọ̀yà fìtọ̀bálẹ̀ kígbà yẹn kan lè ṣí fìlà orí ẹ̀kọ́ ní kábíyèsí. Wá. Má lọ ìdílé má lọ. Èmi á dọ̀bálẹ̀. Oúnjẹ bóyá ni. Jẹ́ kí n dọ̀bálẹ̀ mi náà. Ó ti tó kò dọ̀bálẹ̀ mi. Irọ́ mo ti dọ̀bálẹ̀. Ó ti dọ̀. Ṣé bí wọ́n ló fún mi? Ṣé àgbà? Mo ń ka o. Ṣé irọ́ máka? Ó di 50. Hello. 61. Ní sùúrù kí ni problem? Ladies and gentlemen, a round of applause for Shina Ayo Oyinlola. Yeah, come over here. Ọ̀rọ̀ ẹ dàbí ọ̀rọ̀ ọ̀rẹ́ mi kan ni. Ó wà pẹ̀lú ọmọ Ìgbò. Ìwà ń sọ fún ọmọ Ìgbò wípé ṣé rí ọmọ Ìgbò yẹn? Ó ń ra mọ́tò láyé ẹ̀. Wọ́n bá pe ọmọ Ìgbò. Ń gbọ́ mọ́tò wo ló rà? Ó ní I bought G-Wagon Lexus. Ẹni tó wá ń gbọ́ wá ní G-Wagon Lexus kẹ̀. Is it Lexus? Oh, is it G-Wagon? Oh, no, I said I bought G-Wagon Lexus. Ọba ní irọ́ mọ́tò tó rà kìí ṣe G-Wagon Lexus. Ọmọ Ìgbò bá pe ọ̀rẹ́. Hello, Ngbana. How you there? I have my friend here. He doesn't even believe the kind of car we are buying. The car we are buying, what is the name? You bought G-Wagon. You don't get Lexus? Only no Lexus in it, it's just G-Wagon. Waiting concern me. My own na to the buy car. Now them to they know the name. So go my account here. Come when you're there, my name well. Sherry, mo fẹ́ kí gbogbo wa mọ̀ kankan. Nínú àwọn ọba tó ń gbé àṣà Yorùbá ga, òun ni ọba Ìpókíà wà. And I'm pleased to tell you tonight, wípé Sherry ọba Ìpókíà kìí ṣọba àwọn tí wọ́n máa ń fa adé design o. Kìí ṣọba fadé design ni o. Ọba tó gbé adé dání ni o. Ọba tó dìídì gbé adé dání tí wọ́n ń jọba nílé wọn ni. Ṣé mọ̀ pé àwọn kan wà tó jẹ́ pé baálẹ̀ dọba ni. Àwọn kan wà tó jẹ́ pé wọ́n kàn wò pé ẹja jẹ nǹkan kan láàrin yín ni. Ṣùgbọ́n ọba tó jẹ́ pé láti ìpilẹ̀ṣẹ̀ ọba ni wọ́n ń jẹ ni. Ìdí nìyẹn tó fi jẹ́ pé ní gbogbo ìgbà tẹ́mi bá fẹ́ kí kábíyèsí mo máa ń ṣí fìlà. Ọ̀rọ̀ pé wọ́n ti wà níbí tẹ́lẹ̀ ṣèbọ̀rẹ̀ wa ni wọ́n ẹgbẹ́ gbogbo ẹ̀sẹ̀gbẹ́ kan o. Ìtàn ni o. Mo ti dáyé ti pẹ́ o. Ẹ̀jẹ̀ ẹ má sábẹ́ mọ́. Mo lóògùn ẹrú mo sì lẹ́gbẹ̀rún. Ìtàn ni wọ́n yẹ o. Ohun tó bá dà la ń béèrè ìtàn kan bá fẹ́ jẹ́ o. Ṣé ẹ gbọ́ Yorùbá yẹn? Mo dáyé ti pẹ́ kò nídìí ìtàn. Kábíyèsí adé apẹ́ lórí o. Bàtà apẹ́ lẹ́sẹ̀ o. Ẹṣin ọba jẹ kó pẹ́ o. Lágbára Ọlọ́run. Báyé ṣe ń fẹ́ yín tí lù ń fẹ́ yín. Ní dáláìmọ̀ ṣe mọ́ o. Bẹ́ẹ̀ bá ti wá ń pàṣẹ lágbára lọ́dọ̀ Ọlọ́run ọba ẹ máa rí èrè àṣẹ ni. Ní pàṣẹ tẹ́kọ́ ní kábíyèsí ló sì pàṣẹ kò wá sí láyé mọ́ kò ní jẹ́ tìpín yín lágbára. Ó ti rí bẹ́ẹ̀ ó ti ṣe bẹ́ẹ̀. Jésù Olúwa wa. Orílẹ̀ Jésù Olúwa wa. Thank you so much. God bless you. Lásìkò yìí wà. Dona sọ̀rọ̀ tí bó ṣe máa ń ṣe wèrè nínú móbì yẹn sọ̀rọ̀ tí mo.
Oya, possible. Punishment here, la lẹ́yìn. Bá mi face it. Boya, Aliko, possible. Oya, for the first time in Houston, Texas, I want you to see boy Aliko in action. 1, 2, 3, go. Go. Okay. All right. Whoa. See. One father again. Thank you so much. Please a round of applause for Teku Larada. All right, we're moving on. Like I said, this is the night. It is a night of honor for our Kábíyèsí, Yisa Olúṣọlá Ọláníyan Aríwágbadé Ọ̀ṣìkín the second Onipokia of Ipokia Kingdom. Ladies and gentlemen, I said earlier on that Ipokia is not really far from the capital city of Ogun State. And Ipokia also share boundary with Republic of Benin. And Ipokia is one of the prominent kingdoms in Yewa land. And Yewa land is in southwest Nigeria. And they have great sons and daughters. And it's so funny that the seat of government in Cuba, do you know that the seat of government in Cuba is named after the progenitor of Ilaro Orono? That is what the seat of government in Cuba is called, just like they call Aso Rock in Abuja. So ladies and gentlemen, Yewa has great sons and daughters that are doing great. So that has done greatly for themselves, for United States of America, and we're expecting and hoping that with the new Oba in Ipokia land, in Yewa land, they will have no choice but to do for their motherland. Ladies and gentlemen, before I call on a man who is going to say one or two things about Yewa land, one or two things about Houston, Texas, and one or two things about our Oba, I would like to recognize the CEO, the Hope Financial, Gabriel Oni. Please, a round of applause for Gabriel Oni. Thank you so much for coming. We appreciate you. I also like to recognize Mr. and Mrs. Obanla, and special recognition to the Bash. All right, so I'm going to invite the Bash. And, you know, I said that in Nigeria, once you paste a poster, you automatically becomes an honorable. And no doubt about it, this man truly, he is a man of honor. He is a man of honor. He is a proud son of Yewa land, and a great one. He is a great man. He contested for City Council District F in 2019. Ladies and gentlemen, please join me as I invite here Honorable Adekunle K. Elegbede. Please a round of applause for him. Hopefully, he will be going for the House of Rep, and I know we are going to vote for him. Thank you, sir. Thank you very much. My pleasure to meet you. Ladies and gentlemen, when I was told by my good friend, Honorable Larry Johnson, that we are going to welcome His Royal Highness Oba Yisa Olúṣọlá Ọláníyan of Ipokia Kingdom, I said, let me tell you a secret. He's my king too, because even though I ran for office here, people don't know, I am from Imashayi in Yewa, so we are together.
Kábíyèsí, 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 Zaki. And we're very welcome back to Houston, and it's an honor to have you. And may you have a wonderful evening, and may your reign be sent back home. We must represent our people. We must do very well. Keep everything great. Do not spoil the names of where you came from. We are from good home, and I encourage everyone to do your best in everything you do. Thank you so very much. Kábíyèsí. Nice meeting you, sir. All right, we have a lot of Yewa sons and daughters in our midst. So I'm going to invite Mr. Shola Elebede. He's a member of Ipokia Union, Houston, Texas. I know he has one or two things to say about Kábíyèsí, about Ipokia, a lot of things that we all do not know. So please join me as I invite Mr. Shola Elebede. Kábíyèsí o, Adéapẹ́ lórí bàtà pẹ́lẹ́sì, Chief Olisa, ẹ̀kú ẹ̀yìn ẹ̀kú àlejò bàbá wa Kábíyèsí. Good evening, brothers and sisters, mommies and daddies. My name is Shola Elebede. I'm a native of Ipokia in Ogun State. It was last week, Kábíyèsí just called me that, no, I received a message that is in town. I said, wow, Kábíyèsí, you are welcome to your second home. And to God be the glory, we've been communicating since then. We thank God, the God. Ipokia is an ancient town in Ogun State, and we've been having many Kábíyèsí before our Royal Highness Ọba Isa Ọláníyàn Ọ̀ṣìdí II Kábíyèsí ẹ̀pẹ́ fún wa o. So Kábíyèsí got his term of office sometimes in May this year. Last year. And since then, really I've not been to Ipokia since then. But the good news I've been hearing from home, I'm really impressed that God has brought someone that is destined to be another, to be the head of our ancient town. Glory be to God. My prayer to God is that God should give you long life and prosperity. May the wisdom of God continue to reign in your life. You shall live long and longer than your grandparents. God will continue to direct you in the way of the Lord, so that you can continue to direct all the citizens, both sons and daughters of Ipokia, and to God be the glory. All the youths, including the elderly ones, they are so happy that this man, God has brought him to that little village of no regret that we call Ipokia. It's not a small, it's not something. But look, Ipokia is surrounded by water, and we have a border town, the Republic of Benin, and so many strangers have been coming to pay homage and promising to establish so many good things in our town. God bless you, sir. Thank you. You are all welcome. Sir. Thank you so much, sir. Please, a round of applause for Mr. Shola Elebede. Ipokia is so funny. They say Ipokia is surrounded by water. Man, we go say, "Oh, me or Sani, Abu,
Omi Badagry. Okay. Ibokia, you can imagine Ibokia surrounded by water. Surrounded by Osa. That means Ibokia is an island, you know, and now I'm telling you, if you go to any island in Nigeria, Ile-Owoni, because there are a lot of alumni, there are a lot of mineral resources on islands. All right, ladies and gentlemen, I'm going to invite the Bash. I think the Bash has one or two things to say about our KBC. Please, a round of applause for the Bash. Good evening, everyone. KBC, I am so elated to be here tonight. This is a wonderful gathering. I've known KBC since 2017, right? I remember we just relocated from Canada to Houston. So when I was in Canada, I hosted something they call the Bash Crew. It's a crew, it's like a boat cruise for couples, gospel couples, because I'm a minister of God. So when I came here, it has been something that I've been launching or willing to do. So someone said, you know what, I know someone that can help you, that can put you through. So I called him, and when I called him up, we started chatting, and there is something peculiar about him. It's very, very supportive. Very, very supportive. The first thing he said is like, why not? You can come around and let's talk. And since I went to him, we sat together, we started talking. And he was like, okay, and I said, would you like to meet my husband? He was like, sure. And my husband loved him, we fell in love with him. And every time, first thing I always ask, where is your wife? Every time I always ask, where is your wife? And he will be looking at me like, why is she always asking about my wife? Because I don't like to have relationship with a man without a wife. So I just make sure I establish that before we can be friends, I have to know your wife. I have to be friends with your wife first, so that your wife can be comfortable, because he met me first, not my husband. So it can be a little bit, trickish and challenge for women. So, and since then, thank you, ma. And since then, I helped him in the Abia Award, the first 17, 18. I'll help him to set up, to do everything. But when it's time for the party, I'm off. He knows I'm not going to stay. So he'll be like, you need to stay. I'll be like, I'm fine. But apart from that, he's a great leader. He's a great leader because we've had the opportunity to sit together. He's very, very organized, and he likes to delegate his job. He makes people shine. He's a great leader. He makes people shine. He lets a lot of people don't even know he's the organizer of this wonderful award, because he is going to always draw people along with him. So he's very transparent, he's responsible as a leader, he's honest, he's trustworthy, and what he says he will do, that is what he will do. And we so much appreciate you. God bless you. He's a great man, he's a family. And before I leave as the minister of God, I would like to say a little thing. The Bible says in Joshua, and this is my prayer for you because this is why I'm here. When it says, and the Lord said to Joshua, do not fear and do not be dismayed. Take all the fighting men with you and rise, go and take what belongs to you. So I declare to you that as you are embarking on this journey, everything that you need to govern your leadership, that God Almighty will give it unto you. You will not be weary, you will not be tired, you will not fall, you will not fail. In everything, the Bible says, among the greatest man, your name will be.
and your name is surely among them, but you will stay there. In the name of Jesus, I celebrate you. God bless you. And I say, Kabiesi, thank you all. Ipò ọlá dára o, ipò ọba. Ipò yìí wù mí lọ́pọ̀lọpọ̀, mo sì máa débẹ̀ o. Mo ẹgbẹ́ mi náà ní opportunity láti di Olúwo of Owu. All right, thank you so much, Tibash. God bless you, ma'am. And God will continue to strengthen your ministry. We appreciate all that you'll be doing for the organization. You are blessed, ma'am. Thank you so much. And Mr. Obala, thank you for the support, sir. Thank you so much. All right, now it's a special moment for me. And I thank God for this very moment because it's a moment that our culture is going to be promoted. Our culture is going to be elevated to the enjoyment, total enjoyment of Honorable Elegbede. So I would like to invite our mommy. Àwọn ni wọ́n mọ oríkì Ìpókíà. Wọ́n dẹ̀ ní pé tí egun ẹni bá jóore, orí aya atọ́kùn. So please, ladies and gentlemen, join me as I invite our mom, Mrs. Shola Elegbede, for the Oriki Ìpókíà. Yes. Kábíyèsí o, ẹlẹ́ pẹ́ fún wa o, àwọn àríyìn bá o, ilé tẹ́ fi sílẹ̀ ibi òbí ṣẹlẹ̀ kẹ́ tó délé, àwọn tẹ̀lé bàbá mi náà àní kábàámọ̀ ìlú ọba pàdé. Orin àkọ́kọ́ ni àwọn ọmọ Ìpókíà yóò wálé, àmọ́ kọ́ ní dẹ́kọ̀ fún wọn. Orin yẹn lọ báyìí pé àwọn kan wọ́n jọ mọ̀ wọn wálé. So a máa ń kọrin fún àwọn yóò wáyé ọba ṣe nílé ọ̀hún wálé. Ó ní ẹni pé ẹ máa wálé o, bójú òun máa ṣe ìṣe kan ẹ máa wálé o, ẹ máa dé èyí ẹ tètè tààràkà wálé, ẹ tààràkà wálé, ẹ tètè tààràkà wálé. Bí ẹ bá wálé kẹwàá wò pàwọ́ máa ṣe ìdájọ́ bísíǹsì. Ẹ máa wálé o, ẹ máa lè lè. Ìyẹn ni pé wọ́n ní ọmọ onímọ̀ọ́gùn màrí àbí bẹ́ẹ̀ kọ́ lẹ́yìn jẹ́, àbí bẹ́ẹ̀ kọ́ lẹ́yìn jẹ́ máa yá sún síwájú. Èmi ò gbàgbé o, ní ìkìlẹ̀ ọkọ̀ mi lọ́kọ̀ bá dùnú yìí kúnlẹ̀ máa fi bọ́. So thank you all. Thank you for coming. May God be with us. May God bless you. We don't regret our coming here tonight in the name of Jesus Christ. Thank you. God bless. Thank you so much, ma. Ma. That's quite interesting. All right, ladies and gentlemen, we're moving on. Before I go to the next on my list, I would like to invite. He has been Kabiesi's friends for long, and he is today Kabiesi's right-hand man. He is Kabiesi I Chief, and I can tell you, no other person can say much about our Kabiesi but the Lisa of Ìpókíà. Actually, he gave the welcome address, but this time around, he's coming to talk about Kabiesi. He's going to come around and tell us about Ìpókíà, and he's going to tell us about all the developmental plans that they have for Ìpókíà. He's going to let us into why we all must support Kabiesi and support Ìpókíà land. Ladies and gentlemen, please join me as I welcome the Lisa of Ìpókíà land. And that is my personal person, IG Wale Ajibola, the Lisa of Ìpókíà. Please, a round of applause for him.
ní bínú mo máa ní láti sọ lédè àbínibí so kó lè yé gbogbo wa àti gbogbo àwọn tó ń wà nílé so lákọ̀ọ́kọ́ mo máa ní àwọn few things láti sọ nípa kábíyèsí. Kábíyèsí jẹ́ kábíyèsí jẹ́ èèyàn kan bí woman tó sọ̀rọ̀ last ní báyìí tó ní is a wonderful and a great leader bẹ́ẹ̀ ni aṣíwájú gidi ni wọ́n and wọ́n dẹ̀ jẹ́ èèyàn tó ó ní faradà gan-an ni ṣé you understand even èmi gan máa ń fẹ́ra mi ṣe yẹ̀yẹ́ nígbà mi pé mi ò believe pé fún bí ọdún méjì lẹ́ni tí wọ́n ti wà nírú àwọn environment tó dáa báyìí ká wá lọ láti faradà pẹ̀lú àwọn èèyàn yẹ́mọ̀ ó máa ó rí bákan ṣé you understand but a dúpẹ́ fọlọ́run pé pẹ̀lú gbogbo ìgbìyànjú àti gbogbo ẹ̀ ọlọ́run dé wọn ní adé so èyí máa jẹ́ inspiration like ìwúrí fún àwa gan náà ṣé you understand pé kò sí nǹkan tí ọlọ́run Elédùmarè tí ò lè ṣe fún ẹ̀dá àti gbogbo nǹkan tí a bá ń fẹ́ mo fẹ́ ká mọ̀ pé ẹnu wa yìí ẹnu àṣẹ ni because mo mọ̀ pé ó pẹ́ díẹ̀ láti máa ń sọ̀rọ̀ pé owó Amẹ́ríkà tó bá máa tó bí 20 yàrá mo ní láti máa lọlé mo ní láti máa lọlé so ọlọ́run dẹ̀ fi àṣẹ sí so ọ̀tọ̀ ní gbogbo nǹkan tẹ́dà ń rò bẹ́ẹ̀ tí ọlọ́run ló máa ń padà ṣe bẹ́ẹ̀ mo dúpẹ́ fún ọlọ́run Elédùmarè tó jẹ́ kí irú èmi yìí kó wáyé ṣé you understand so màá dẹ̀ dúpẹ́ lọ́wọ́ gbogbo wa náà ní tí a jẹ́ ẹ̀gbọ́n àbúrò ọ̀rẹ́ gbogbo wa àwọn bàbá ìyá fún support àti ìfẹ́ tí ẹ fi hàn ẹ ṣé gan ni o lágbára ọlọ́run àbára wa pẹ́pẹ́pẹ́ ní gbé ṣáájú àádẹ́rire múdélé pẹ̀lú ògùn ọlọ́run so kábíyèsí jẹ́ mo ṣe sọ lẹ́ẹ̀kan èèyàn tó wọ́n ní faradà gan wọ́n dẹ̀ kó èèyàn mọ́ra so gbogbo ẹ̀yin tẹ̀ wá bí yìí ẹ lè jẹ́rìí sí ṣé yìí ọdún at least àwọn tó ti mọ̀ wọ́n níbi years rẹpẹtẹ ó wà níbí yìí náà wọ́n lè testify sí nǹkan tí mo ń sọ lálẹ́ yìí so lágbára ọlọ́run àdúrà mi òun ni pé kí wọ́n túbọ̀ kó wa jẹ̀pẹ́ kí wọ́n pẹ́ kí wọ́n gbó kí wọ́n tọ́ pẹ̀lú ògo tọlọ́run kí wọ́n fọwọ́ pawú wọ́n dẹ̀ fi èrìgì jòbì kábíyèsí gẹ́gẹ́ bí ẹ̀yin àgbàlagbà ẹni ara pápá là ń bẹ́ tu ibi gidagida là ń bẹ́ kùn kíta gbàgbà là bí wàá kájílé kéke òjòjò oníṣòwò kó má lè nọjà kókókó báyìí lára ọ̀tá ń lé kókókó ara yìí máa léwu sówó sọmọ sálàáfíà gbogbo àwọn olóyè ṣèpòkíá náà ni wọn ò ní gbàgbé yín níbí báyìí náà pẹ̀lú ògo ọlọ́run àádẹ́jọ́ láṣepẹ́ lágbára lọ́wọ́ Elédùmarè ẹ ṣé gan ni o ẹ ṣé gan ìfàtí inú mi dùn láti rí gbogbo wa ń bí báyìí lẹ́yìn mo mọ̀ pé ti coronavirus ni otherwise ó yẹ kó pọ̀ jù báyìí lọ pẹ̀lú agbára ọlọ́run á bá wa kó gbogbo àìsàn burúkú kúrò lẹ̀ láṣẹ Èdùmàrè bàtà bá máa tún fún padà wá ní next year lágbára ọlọ́run inú owó ọlá rẹpẹtẹ ayọ̀ ní gbogbo wa máa wà tàbí mọ́lémọ́ òun ní tẹ̀gbọ́ ẹ̀dá pẹ̀lú ògo ọlọ́run a máa lékún lówó lọ́mọ lálàáfíà láṣẹ Èdùmàrè àlè wára wa tí o ẹ ṣé gan ni o ẹ ṣé gan ni on behalf of myself and kábíyèsí pẹ̀lú gbogbo Ìpókíà lápapọ̀ ẹ ṣé gan ni àwọn organizer of this event mo dúpẹ́ o àápẹ́ fúnra wa àdìjọra wa lójú o ẹ̀yin brothers mi God bless you all mo dúpẹ́ lọ́wọ́ yín o ẹ ṣé gan ni o thanks for that. Sir, no, mama iti lọ sir, IG. Ìpókíà I know is a town that needs all our support. Kò sí kékeré ìnáwó and kò sí kékeré everywhere in Nigeria needs development today. So sir, at this very moment, what are the projects? What are the projects that Ìpókíà deserves now? You know, and how do you think we can go about it? I know you have Ìpókíà developmental associations, you know, various clubs.
And of course, thank God we have our Egbon here. You know, I want the Ipokia Houston. You know, they can decide to go okay, they want to take care of a primary school in Ipokia. You know, Ipokia in Chicago can say they want to. And I know the government is also playing its own part too. So what do you expect from us? How do you think we can best support KBC and Ipokia land? Lẹ́ẹ̀kan sí mo sọ nǹkan lẹ́ẹ̀kan mo ní àgbájọwọ́ òun la fi ń sọ̀yà àdìjọwọ́ kan kò gbẹ́rù dórí so tó ṣe bí òwe fún àwọn tí ó lọ kábíyèsí so bẹ́ẹ̀ ṣe sọ even Nàìjíríà fúnra ẹ̀ gan náà ó ní ìrànlọ́wọ́ Ọlọ́run bá wa híìlì Nàìjíríà à ń ṣàrẹ̀ díẹ̀ so pẹ̀lú ògo Ọlọ́run bá gbé ní ti afẹ́ so ní ti Ìpókíà màá rọ àwọn ọmọ Ìpókíà lọ́tùn lósì àti àwọn Afẹ́nifẹ́re lápapọ̀ so a lot of things ni à ń fẹ́ kí ló lè tẹ̀síwájú a ní project school nísìnyí tí ìjọba tí ó lọ tẹ́lẹ̀ ìyẹn Ìpókíà polytechnic tí a wà lórí ẹ̀ tí ìjọba tó lọ́lẹ̀ ti kọ́ gbogbo àwọn buildings everything kan so a nídìí kí iléèwé yẹn bẹ̀rẹ̀ so ní agbára Ọlọ́run kí gbogbo iná bá wa fi sí àdúrà and gbogbo àwọn abortions náà lọ́tún lọ́sí náà ti abámọ̀ láti lè tẹ̀ kí ìyẹn bẹ̀rẹ̀ so secondly pẹ̀lú ògo tọlọ́run a fẹ́ a befitting palace tó jẹ́ pé yíyà tí èèyàn bá ń dé pé ajékù kalẹ̀ a fẹ́ gbogbo yẹn náà pẹ̀lú ògo Ọlọ́run àwọn ọmọ ìlú lọ́tún lọ́sì àti ẹ̀yin Afẹ́nifẹ́re náà lágbára Ọlọ́run á bù sí àpò oníkálukú wa mo ṣe sọ àgbájọwọ́ la fi ń sọ̀yà ṣe inú mi dùn lẹ́ni ìsìn pẹ̀ wá bí gbogbo alẹ́ ni olùbọ́dún kò kí ọ̀rẹ́ àtijọ́ wa ti pẹ́ èèyàn ìgbà téèyàn bá ṣe dáadáa òun náà ni mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé àwọn náà ò balẹ̀ jẹ́ ẹ̀yọ́ tí ó bá jẹ́ lómìn náà ni ó lè má ṣe kó padà wá sí ibi mọ́ bẹ̀tà dúpẹ́ àti rí bẹ́ẹ̀ láìmọye bẹ̀tà dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run so mo dẹ̀ fẹ́ kẹ́ mọ̀ pé kábíyèsí ọ jẹ́ èèyàn kan tó jẹ́ pé ó kó èèyàn mọ́ra bẹ́ẹ̀ náà ṣe mọ̀ so anytime any day lẹ́ẹ̀lì kan lẹ́kún wọn ṣíṣí nílẹ̀kùn kábíyèsí wà ní gbogbo ìgbà ṣe ọ̀dẹ̀ nígbà mo débi nírọ̀lẹ́ yìí mo láti kúrò Nàìjíríà lọ ìjẹta ara ẹni wọnébù mo yẹ sí tòun náà no I have to come so nígbà mo débi mo ní kábíyèsí ìwọ̀nba ọjọ́ mẹ́rin yìí ó dàgbé tí ó dàgbé ọ̀rẹ́ sí o so wàhálà ni fún ẹni tó bá jẹ́ aṣíwájú kò ní sí ẹni tó jẹ́ aṣíwájú ìmùnàba àwọn fúnra máa sọ ìránṣẹ́ lọ́ba jẹ́ ọba la máa gbé kábíyèsí wàhálà ẹgbẹ́ lọ́ba rí gómìnà o ìránṣẹ́ ni ẹni tó bá jẹ́ lídà jẹ́ tó dẹ̀ láti fira ẹ̀ sílẹ̀ Ọlọ́run dẹ̀ ṣe wọ́n ní èèyàn tó jẹ́ pé wọ́n rẹra wọ́n lẹ̀ tí gbogbo ìlú I can tell you and ẹ̀yin fúnra yín verify ní Ìpókíà wọ́n á sọ fún yín pé 99.9% ni ṣe you understand kábíyèsí ó máa ń pa àwọn èèyàn bí ọtí irú ó jẹ́ kí ọmọ pé Ọlọ́run yàn wọ́n ni ẹni tó Ọlọ́run yàn ó yàtọ̀ sí pé tó yan ra ẹ̀ a dúpẹ́ fún Ọlọ́run so gbogbo àwọn nǹkan tá a ní lọ́tún lọ́sì kí Ọlọ́run Elédùmarè kó bá wa gbé débi tí ó dáa ṣe understand tí àwa náà dá máa lè fún ọ pé ókè àwọn èèyàn mi àwọn eléyìí tẹ́lẹ̀ náà máa ń gbá ó yá mo lọ sí Ìpókíà so ẹ jọ àádẹ́rọ̀ wa náà tí iléèwé náà bá bẹ̀rẹ̀ gbogbo wa náà a fẹ́ investment so ẹni tó bá máa kọ́ hòtẹ́ẹ̀lì ni wá kọ́ hòtẹ́ẹ̀lì ni wá kọ́ gbogbo ẹ̀ so ẹ má dúró dé ìgbà tí epo ṣẹ̀ bẹ̀rẹ̀ o epo bá ti bẹ̀rẹ̀ a máa tilẹ̀kùn ní o. Thank you so much. Thank you so much. You know, one thing I'm proud of and I'm happy about is that I'm a friend to Kábíyèsí, I'm a friend to I-Chief. Automatically, I'm a potential Ìpókíà chief. I hope I want Ìpókíà Union only for my lawyer. All right. Gbogbo àwa tá wà ní pátá
ojú òní ti ẹnìkọ̀ọ̀kan wa. Òṣòdì dà, Òṣòdì, ìjókòó ìfẹ́. Ẹ kọ sókè, ìjókòó ìfẹ́. Why? Oropo. Oh yeah. Okay. Wadu. Ẹ pàtẹ́wọ́ fúnra yín jàre, ẹ ti dojú. All right, at this junction, ẹ jẹ́ kí n sáré fi àfihàn Madam Fadeke Oyebamiji. Madam Fadeke Oyebamiji, àwọn dà. Kábíyèsí. Yóò bá ní o, ẹ má ṣe ìbò. Ẹ káalẹ́ gbogbo ènìyàn. Ẹgbẹ́ sẹ́nu kì í búyàn jẹ. Ẹ káalẹ́ gbogbo ènìyàn. Èmi àti Kábíyèsí àti Mọ́ra ó ti pẹ́ díẹ̀. We've known each other for more than 20 years. Ó ti pógún ọdún. It was back in 2000 when we first came to the US. Àwọn méjèèjì church kan náà la jọ ń lọ àwọn pẹ̀lú olórí pẹ̀lú ìyàwó wọn. So church kan náà láti mọ́ra, so ibẹ̀ láti bẹ̀rẹ̀. Then and the family friends. Today, mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run for His grace and mercy because tí bá rántí ìgbà yẹn 20 years ago, if I could remember at that time, àwọn ń gbé lórí Bisonet, àwọn ń gbé lórí Beachnut and corporate, àwọn ń gbé lórí Bisonet and Betway. So apartment tó wà yẹn, so àjọ máa lọ ń kíra, a máa lọ sílé wọn, àwọn náà máa wá, so wá ti mọ́ra for that one. Kí ni ẹ ṣe feel pé ẹni tẹ́ ẹ ti mọ́ra ń jọ yẹn wá dé, òun wá ń Kábíyèsí lé ní, how do you feel? Bí Kábíyèsí ṣe jẹ́ wọn jẹ́ ọ̀rẹ́ mi lásán, he's like a brother to me, he's a family friend, he's a man of honor, he's a man of integrity. Ẹ bá mi pàtẹ́wọ́ fún Kábíyèsí, ẹ bá mi pàtẹ́wọ́ yẹn. He's a generous person that I've known. Even bó ti ṣe lọ jẹ ọba tó ti wà ní Naija, ìyẹn àti wọ́n ti transact business together, wọ́n ti fún ní business. So it's somebody like that is generous. If you know him, you know him that he's a very generous person. Wọ́n máa ń support èèyàn. Unlike if they see you prospering, they like to support you. He's a very sincere person. He's down to heart. He's humble. Tí bá ní kí n máa kà ó pọ̀ mi ò lè ká tán. Ẹ bá mi pàtẹ́wọ́ fún un. Since I've known him for that 20 years, mi ò rí ẹni ṣùgbọ́n tàbí kan mọ́ wọn. Mi ò rí anything kan ṣe bóyá tí wọ́n ṣe dáadáa àbí anything bad or kí n gbọ́ kí ọ̀kan sọ anything bad about him before. So he's such a person, a nice person with a good record. He has a very good record and the feel pé nǹkan tó ti ṣe sẹ́yìn òun ni Ọlọ́run dá padà fún wọn tó fi gbé wọn dé kòtò wa. And my prayer for him is that God will give him the wisdom, the same wisdom that God gave Solomon to rule the children of Israel. That God will give you the same wisdom. Time tẹ wà lórí olè kò ní bàjẹ́ lórí Ọlọ́run àti yìí bàbá mi di olórí mú àti family yìí mú gbogbo nǹkan tí máìlì yín wà tó fẹ́ ṣe fún ìpòkíà Ọlọ́run àti yìí ṣe. You will do more and beyond. Táìmì yín ó máa san ìlú yẹn sówó, á sàn wọ́n sí ọlá, á sàn wọ́n sí àlàáfíà. Nǹkan tó ṣẹlẹ̀ ní ìlú yẹn ó máa bẹ̀rẹ̀ sí máa ṣẹlẹ̀. Wọ́n máa mọ̀ yín pé ọba ti ní ó yàtọ̀ because you are a man of excellence and God will give you everything that you need, the support, the wisdom, the financial wisdom, the moral wisdom, the psychological wisdom, everything that you need, God will give it to you. So thank you everyone for coming. Thank you so much. All right, ladies and gentlemen, ẹ bá mi pàtẹ́wọ́ fún Fadeke Ekun
Mr. Latin nìyẹn o. And we invite my friend to come and sing a cappella for a while for Kábíyèsí. Barishoki. Barishoki. Ó jẹ́ borí kí àwọn Kábíyèsí nígbà yẹn. A cappella tó dùn gan. Olóhùndé ni wá o, tiwa yàtọ̀ sí tàwa dèbò wọn. Olórin ní bàbá tó bí mi lọ́mọ, Àyìndé Síkírù Ọlọ́ládé. Ọmọ Ṣúwọ́lá mi òde, ìyá mi ọmọ Òṣòdì tó lẹ́pẹ́ tẹ̀dọ̀. Ọmọ Jàkọ́úndé, ọmọ Sàláwé ní Fẹ́dírà, àforin bọ́kọ́ o. Alólówó rí Àlàmú, Ògùn yọ̀yìn mọ́ bá ń jà, Sàláwùdíìnì mọ́ bá ń jà o. Ọkọ̀ olóde lọ́pọ̀lọ́ ṣe gbé tí ẹ pọ̀n, ikú lẹ́mìíràn, Àlàmú forí jìmì tọkọ ni mo ṣe o. Bẹ́ẹ̀ wá délé Àkànjí ó bẹ́ẹ̀ ò bá Àkànjí nílé. Bẹ́ẹ̀ délé Àkànjí bẹ́ẹ̀ ò bá Àkànjí nílé o. Gúdúgúdú àwa kí ẹ. Kábíyèsí ìyálù wa máa kọ kẹ́kẹ́kẹ́kẹ́ o. Ọ̀tún awálé agogo àwọn kógókógó. Tígbà tí ṣẹ̀kẹ̀rẹ̀ wa máa rówó mú owó. Ológùrò wa máa sàn wàrà pé. Ṣé ó tẹ́ ò bá Àkànjí nílé? Àlòyìn lọ́wọ́ Àkànjí adé òde ọba orin ni o. Aláyélúwà mọ́kànbá Yísà Ọ̀làmí. Bàbá mi Àkànjí wálé, orí adé òní sùtà. Kábíyèsí o, mo ti mọ̀ tẹ́lẹ̀ tẹ́lẹ̀. Pé lọ́jọ́ ọjọ́ kan wọ́n láti ọ̀hún àdáde. Àṣebáyé náà ní owó òrìṣà aláwòrán bì. Ẹ̀dá ẹ̀ má rẹ̀ dàpín, kò sí tí ò lè ṣẹlẹ̀. Tó bá jọ̀rẹ́ mi tí bá jọ̀rẹ́ àjọ rìn àwọn orí olówó. Kábíyèsí o, mo súnmọ́ bá níwọ̀n ẹgbẹ̀fà. Ó ní Pókíà àti ìlú Pókíà. Mo jìnnà sọ́ba níwọ̀n ẹgbẹ̀fà. Olúṣọlá mi Ìsá Kábíyèsí ọlá níyàn o. Olúpókíà àti ìlú Pókíà. Mo jìnnà sọ́ba níwọ̀n ẹgbẹ̀fà. Àrọ̀bá fi lọ́ba ń pa, ọba máa pa mí Ìsá. Ọba o, ọba aláṣẹ ọba. Kílẹ̀ ń fọ́ba pé ọba o, ọba aláṣẹ ọba. Ọba tó dáde owó, ọba o, ọba aláṣẹ ọba. Ọláníyàn tó tẹ palẹ̀ ọba, ọba aláṣẹ ọba. Kábíyèsí o. Please, a round of applause for Barishoki. All right, you know, Kábíyèsí is so unique in a way that there's no way one can describe how wonderful and how great this Kábíyèsí is. I think he has promoted a lot of artists, and he is a great benefactor to a lot of Nigerian actors and actresses. And that is why we have a college of entertainers here tonight. So I would also like to welcome in our midst, all the way from New Jersey, Ejide. Please join me as I welcome Ejide. Kí àwọn náà wá fi orin kí Kábíyèsí wa. Ejide, all the way from New Jersey. Bàbá àdúgbò ibi tẹ́tí bẹ̀rẹ̀. Àdúgbò ibi tẹ́bàjẹ́. Àdúgbò ọ̀hánà ibi tẹ́ mú wọn lọ. Kábíyèsí o bàbá. Ọba yín dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba. Lórí ìtẹ́ bàbá yín. Bàbá wa Kábíyèsí.
lọ́ba gbọ́ bàbá. Mo súnmọ́ bẹ́ẹ̀ níwọ̀n ẹgbẹ̀jẹ̀ o. Mo jìnnà sọ́bẹ̀ níwọ̀n ẹgbẹ̀. Àrùn bá fi lọ́ba gbà. Ọba gbà mí o. Kábíyèsí ká gbọ́ ká tọ́nà yé. Ẹ jọ̀wọ́ kí ló ń fọ́ bá ń pè ọba o. Bálẹ̀ṣẹ̀ ọba tó dádé owó. Ọba o. Bálẹ̀ṣẹ̀ ọba. Bàbá tó tẹ̀ pé ìlẹ̀kẹ̀. Ọba o. Bálẹ̀ṣẹ̀ ọba. Kábíyèsí balẹ̀ òní fọ́. Àwọn olè òní fọ́. Ìbànújẹ́ òní wọlé tó ní láéláé. Àmì àṣẹ. Ẹ bá mi pàtẹ wọn fẹ́ jìde torí Ọlọ́run. Ladies and gentlemen, ká tó kú lọ́dọ̀ tàwọn olórin dé ọmọ mi kan wà tó jẹ́ pé Ọlọ́run ń gbà fún un. Ẹ mọ bàbá Bíntín Kábíyèsí, ẹ mọ bàbá Bíntín. Ó ní àwa lẹni tó Ọlọ́run ń gbà fún lọ́wọ́lọ́wọ́ tí ó sì máa gbà fún títí láéláé. Ayé àìnípẹ̀kun àṣẹ. Gbogbo àwọn olórin tó Ọlọ́run ń gbà fún ni wọ́n wà ń bí lónìí. Alex Kandi kí ló wá ṣe ń bí? Dìde bọ́tà. Ẹ bá ń pa ọmọ ológo kọ́ máa bọ̀ kó náà àti Kábíyèsí. Ọmọ ológo dà, ẹ bá mi pàtẹ́wọ́ fún ọmọ ológo. Àwọn ìràwọ̀ Houston náà ni kò sí bá a ṣe fẹ́ ṣe. Bá a sáré kí Kábíyèsí ń ṣẹ́jú kan. Kábíyèsí rọ́bà. Ẹni tó bá rọ́bà tó lóhùn rọ́bà. Àjẹpẹ́ nìyẹn ò lójú tó fi ríran ni. Kábíyèsí. Mo ní mo súnmọ́ bá níwọ̀n ẹgbẹ̀fà. Mo jìnnà sọ́ba níwọ̀n ìgbèje. Arọ́bà fi lọ bá ń pa. Ìgbà tí mo gbọ́ pé Kábíyèsí jọba. Mo ní kódà ìlú ti di tiwa torí bàbá tiwa ni wọ́n. Nípò kíá gangan tí bá ti lọ sí Mẹ́kọ́ máa rọra yá máa kí bàbá. Kábíyèsí kádé pẹ́ lórí kí bàtà pẹ́ lẹ́sẹ̀ kí rúkẹ̀rẹ́ jẹ́jẹ́jẹ́ kó dókínní kó kínní jẹ́jẹ́jẹ́ kó tún wá dábẹ́rẹ́. Kábíyèsí ikú ò ní pa yín fún wa. Ẹni tó bá mọ bá ṣèbá fọ́ba torí bọ́ba kan bẹ tó tún ju gbogbo ọba lọ òun ló ń fọba ayé jẹ. Mo ní tuntun ọlá rẹ Kábíyèsí a ní tòótọ́ ọba tó sọmi ọkùn dìyàn pẹ́ ilẹ̀ tòótọ́ ọlá rẹ kádépẹ́ lórí bàbá. Ẹ bá mi pàtẹ́wọ́ fún. Ẹ jẹ́ á dìde lórí ẹsẹ̀ wa gbogbo wa pátápátá. Ẹ má bínú mo tó gbé yín dìde. Ẹ má gbé sínú ẹ̀tún bẹ̀rẹ̀ ẹnu wọn. Ẹ ń bá sì mú mi inú Ọlọ́run ọba mi ó rí o. Torí yìí ń ṣe ńtọ́ yẹ kí n ṣe ni o. Lẹ́kàn bá dùn sọ́hùn gbọ́. Ńtọ́ yẹ kí n ṣe ni mò ń ṣe o. Lásìkò yìí Kábíyèsí fẹ́ sọ báwo ni ipò ọba ṣe jẹ́. Báwo ni wọ́n ṣe rìn ín dépò ọba. Àti kí làwọn àǹfààní tí ń bẹ nípò ọba. Àti pé kí ni ohun tí ọba ní fún aráàlú. Gbogbo àwa táwa ń bí ẹ bá mi dá àtẹ́wọ́ papọ̀ bẹ́ẹ̀ sì dúró kẹ́ ẹ wá bá mi pé Kábíyèsí Ọ̀sìngín kejì Àríwígbadé the Onígbòkíà of Ìgbòkíà Kingdom Ọba Olúṣọlá Yísà Ọláníyàn. Ó yẹ bá mi pé Kábíyèsí o. Tó ẹ jókòó. Ẹ kálẹ́ ṣàlàfíà la bá gbogbo ilé torí ọ̀hún ilé ibi ilé náà ni o báwa ìgbà tí mò ń bọ̀ mo sọ fún ọ pé mò ń lọ ilé ó dàbí ọ̀rọ̀ tí ìyá mi kan sọ lẹ́ẹ̀kan pé tá a bá ń gbàdúrà à kéré òkú lọ sílé àbí ibi téèyàn bá wà ó lè má jókòó ń gbà mí o so ọ̀hún ilé ibi náà ló dé mo kí gbogbo wa káàbọ̀ ojú tí mo rí bí àwọn ojú àtijọ́ tá a ti jọ wà ní ẹ ṣé
ẹ kú dìde o lákọ̀ọ́kọ́ náà ká kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó jẹ́ kí gbogbo ohun tó ń ṣe lálẹ́ tó ṣe é ṣe ìrìn àjò tiwa náà ó yí díẹ̀ fáwọn Ọlọ́run lọ́jọ́ ìní pé ojú ò ti wá torí ó lè díẹ̀ gbà yẹn oríṣiríṣi ni a ti gbọ́ tó jẹ́ bí awuyewuye ṣùgbọ́n tó fà á jù pé ìjọba kan gbéṣẹ̀ ìjọba míì wọlé ìjọba tó wá wọlé ó yẹ kí wọ́n jọ fún wa ní ìwé yẹn pẹ̀lú àwọn ESCO commissioners and co gómìnà ọ̀dẹ̀ ráyè láti ṣe yẹn ọ̀rọ̀ ọba kan ló kàn ń gbàtọ́lé tó bí oṣù 8 sí 9 ránṣẹ́ wàá jókòó wọ́n fi fún wa ń wù ju gbogbo yẹn lọ ìyẹn kọ́ la wá sọ bí lálẹ́ mo kàn fẹ́ dúpẹ́ lọ́wọ́ wa ni pé ẹ ṣé mo dúpẹ́ ẹ kú dìde ẹ kú fẹ́ torí ẹni tó bá fẹ́ràn èèyàn ló máa ń fàyè lẹ̀ wá jókòó tíyàn a lè wà ń bò míì ní táyì tá a wà ká máa ṣe nǹkan míì so ìyẹn bẹ́ẹ̀ Ìgbókíá ìlú tipẹ́tipẹ́ ni ṣùgbọ́n àwa náà lè wádìí nípa ẹ̀ àǹfààní pọ̀ ńbẹ̀ màá kàn rọ̀ wá pé gbogbo àwa tá a bá jẹ́ ọ̀rẹ́ mi tí a fẹ́ dá iṣẹ́ lẹ̀ àbá fẹ́ ṣe nǹkan ńlá lé àyè pọ̀ lẹ̀ iṣẹ́ àgbẹ̀ dá lọ́dọ̀ wa oríṣà olóyè mi sọ̀rọ̀ lẹ́ẹ̀kan pa iléèwé gíga tí wọ́n ń gbé bọ̀ àwọn èèyàn lè kàn hostel ṣùgbọ́n èyí tó jẹ́ gbòógì ń bẹ̀ àwà lẹ́nu ẹ̀ ara nǹkan àlùmọ́ọ́nì ta níbẹ̀ náà nìyẹn ó jẹ́ ọ̀rọ̀ epo tí Lisa ń sọ ìyẹn wúwo díẹ̀ nítorí pé all mineral resources belong to the federal government so ìjọba àpapọ̀ là ń bẹ̀ sí kí wọ́n pẹ́sẹ̀ so that àwọn investors á lè move lórí ẹ̀ ó ti wà ń bẹ̀ tipẹ́ epo tó ti wà ń bẹ̀ o donkey years ni so ṣùgbọ́n ìyẹn wà ń bẹ̀ lọ́tọ̀ a ní omi tí a lè ṣe oríṣiríṣi pẹ̀lú ẹ̀ ní Ìgbókíá ìyẹn ni bàbá Ìgbókíá sọ lẹ́ẹ̀kan pé omi ló surround Ìgbókíá but níbi tí à ń sọ̀rọ̀ pa ètò omi wà yìí ìṣẹ́jú 5 ní flying boat máa fi gbé wa dé Badagry so gbogbo àwọn yẹn wà ń bẹ̀ àǹfààní pọ̀ lóríṣiríṣi ṣùgbọ́n mo wá fẹ́ kó lórí yẹn kí a tún sọ̀rọ̀ ọmọ ìyá ṣe ni mo wà láàrin wa ń bí fúngbà díẹ̀ mo dẹ̀ rí oríṣiríṣi tí ó ń ṣẹlẹ̀ mo kàn fẹ́ rọ̀ wá ni pé ẹ jẹ́ ká fìfẹ́ lò ìfẹ́ wọ́n ní òun là kọjá òfin kì í ṣe bí nìkan ó wà nílé náà ṣé tá a bá kóra wa pọ̀ bí ọmọ ìyá kan à á ṣe oríṣiríṣi ṣùgbọ́n nígbà tí mo wà ń bí bí bá fẹ́ parọ́ fún wa lókù mo rí pé a fẹ́ràn ara wa a máa ń jẹra wa lẹ́sẹ̀ a máa ń ṣọ̀tẹ̀ ara wa inú wa dùn síra wa ìyẹn ẹ jẹ́ kí a ronú pa ẹ̀ mẹ́sẹ̀jì tí mú wa lálẹ́ nìyẹn ẹ jẹ́ ká di ara wa mú ṣe rí ọ̀rí alákàrà àmì kò ní kẹ́lí bá mi kò yẹn pé alákàrà ìfẹ́kẹ́ lómi ìdí ṣùgbọ́n ojú ọ̀run tẹ̀yẹ fò láì pàpà kanra wọn kálukú lè ṣe tiẹ̀ òdì kan lọ́wọ́ ìyẹn ni mo rí pé wàhálà ta ní bàbá tó sọ̀rọ̀ yẹn sọ̀rọ̀ lẹ́ẹ̀kan pé nígbà tá à ń ṣe award bàtà báàlà ifẹ̀ grow tá a bá kó everybody mọ́ra so mo fẹ́ ká fi tẹ̀m̀bẹ̀lẹ̀kún ọ̀tẹ̀ ìdúnibí ni ká sọ̀rọ̀ ẹlẹ́yìn láì da àfilẹ̀ it won't take us anywhere message ni mo wà lálẹ́ ìfún wa nìyẹn pé àjọ wà ń bí ẹ má wò ẹni náà ẹ mọ̀ ṣe tó perfect ọlọ́run nìkan perfect mo ní tèmi náà lára so ìyẹn la fẹ́ fi bára wa ṣe pé tá a bá ti mọ̀ wà èèyàn fún yàn ìgbà kan la máa ní ìwà àjọ wa ló ń jẹ́ ọ̀rẹ́jọ̀rẹ́ láyé àtijọ́ nìyẹn mọ̀ wà fún níwà ni tí n bá ti mọ̀ pé aago 8 alẹ́ ni daystar máa ń sùn tí n bá pè ní tàbí àbínú ní pé nígbà yẹn tó ti yé yín so ẹ jọ̀ọ́ mo kàn fẹ́ rọ̀ wá ní a lè ṣe so that a ní kúrò nílùú wa lọ́hùn ká tún máa gbé lù mí kó jẹ́ pé wà tá a mú tá a fílẹ̀ náà láfẹ́ máa lò ó wà lára nǹkan tí mẹ́rin àtẹnìkan sọ lálẹ́ a fi ọ̀tọ̀ tó nìyẹn ọgbà rẹ̀ náà ni a fi jókòó wá ń bí sí aago 5 ká tó débi aago 9 ti lò lórí yín gbogbo àwọn nǹkan yẹn náà ká máa correct ẹ̀ díẹ̀ díẹ̀
kí Ọlọ́run fún wa ṣe lẹ́ẹ̀kan sí inú mi dùn láti gbogbo alálẹ̀ yìí o àtẹni tó ń kó wà ń bí àtẹni tí ó wà ń bí tí ò lè dúró dè wá ńgbà tí a pẹ́ lẹ́yìn àjọṣe wa tó ti wà tipẹ́tipẹ́ náà ní bàjẹ́ o gbogbo létí gbogbo wa fi sílẹ̀ kò ní dàrú à kó èrè oko lọ sí ilé àásìkò tí ilé náà wá sóko lágbára Ọlọ́run gbogbo àtàbá máa ríra wa inú dídùn la máa fi ríra wa pẹ̀lú ayọ̀ mi ò ní kẹ́ ká sọ̀rọ̀ púpọ̀ torí a ti ń sọ̀rọ̀ látàárọ̀ tọ́rọ̀ bá ti pọ̀ jù irọ́ ló máa mú wa ń gbà mí ẹ ṣe gan-an ni o màá wà ń bí tábàlẹ̀ tó fẹ́ bá mi sọ̀rọ̀ àbí kájọ yapọ́tò ẹ̀jẹ̀ nọ́mbà kátó lu ara wa dé ó ti pẹ́ tá a ti ríra ó ti lọ bí ọdún méjì báyìí so I'm here ká ní kí n ṣe pé bí wọ́n fẹ́ ti ibi tá a wà lálẹ́ yìí àbáwá bí dáná là torí lé ni mo wà màá yan agbádá mi lẹ́ẹ̀mẹ́ a máa ṣe fàájì ń bí ṣùgbọ́n títí aago méjì òun lè wa ń bí so bó ṣe jẹ́ nìyẹn ṣé mo dúpẹ́ kú dìde o kò ní bàjẹ́ o ní wàá dùn ọkàn wa balẹ̀ àbániláyọ̀ ẹ ṣe o. Ọlọ́run kábíyèsí Ọlọ́run ó yẹ ká fóun gbóró please a round of applause for kábíyèsí. Ọlọ́run àwọn èpo kí á nílò tó. Kábíyèsí ní kí n sọ fún yín wípé gbogbo ẹ̀yin tẹ́ ẹ kó gbogbo bíjọ lálẹ́ yìí pátápátá làwọn dúpẹ́ lọ́wọ́ yín pé kẹ́ ẹ má rò pé àwọn fojú fò yín dá o tó fi kan ẹni tó gbálẹ̀ bí wọ́n làwọn dúpẹ́ o á padà sórí ìyẹn ń bàbá ṣe tán lágbára lọ́dọ̀ lọ. àwọn akọ́ọ̀dù dà ẹ̀gbọ́n mi tó sojú akọ́ọ̀dù ẹ̀ máa bọ̀ wájú ẹ̀gbọ́n mi tó sojú àwọn akọ́ọ̀dù ẹ̀ mi kàtà wọ́n fáwọn akọ́ọ̀dù because wọ́n ṣe ohun ribiribi tó jẹ́ pé kábíyèsí kẹ́ ń wò pé ha kí n mo ṣe báwọn èèyàn tí wọ́n ṣe léyìí akọ́ọ̀dù ẹ̀ dúró ná kí ni wọ́n ṣe ẹ máa bọ̀ ẹ̀ dúró ná tí mo mi ò pè kẹ́ ẹ dúró bọ́dà mi ẹ ṣe tíátà tẹ́lẹ̀ mi ladies and gentlemen ẹ bá mi pàtẹ́wọ́ fún àwọn akọ́ọ̀dù kí wọ́n sọ nǹkan tí wọ́n ṣe fún kábíyèsí eléèbòdè yìí ẹ bá ń sọ. All right, ladies and gentlemen, this is a gift from Accord to Kábíyèsí. So I think I'm going to hand over the mic to the club representative to do the presentation. Kábíyèsí o, láti pẹ́ lórí o, láti bá tàpẹ́ lẹ́sẹ̀ o, ẹ̀jẹ̀ gbọ́dọ̀ wájú o, ẹ̀jẹ̀ dáwọn àbáyé lọ o, ẹ̀jẹ̀ gan o, orúkọ tèmi ni ṣe Ṣọlá Àjàyí Yàrìmọ́ Fáyédè. Kábíyèsí, mo fẹ́ fi àsìkò yìí dúpẹ́ lọ́wọ́ yín. Gbogbo nǹkan tó ń sọ nípa yín àfẹni tí ò bá súnmọ́ yín ní òní mọ̀ kó tọ́ ni ní Houston kò sí anybody tó lè sọ pé Kábíyèsí wípé ó ṣe nǹkan báyìí sí o ó máa ń kó òyìn mọ́ra ni èrè nǹkan tẹ́ ẹ̀ dẹ̀ ṣe Ọlọ́run ló dùn rà jẹ́ kẹ́lẹ̀ jẹ́ tí ìbẹ̀rẹ̀ sí jẹ́ òfẹ̀tẹ̀ máa jẹ́ lórúkọ Jésù ní gbogbo wa tá a wà ní Houston kò sí bí Kábíyèsí ṣe wà òun ìfojú pààyàn rẹ kì í fi sọ pé kì í ṣe pé àwọn ọmọ kékèké ló ń ṣe kan á sì jọ síbẹ̀ Kábíyèsí amọ̀yì yìí o ẹ̀ẹ́dẹ̀pẹ̀ fún wa ẹ má sọ pé ó kéré gbogbo ẹgbẹ́ Accord tó bá wà níbí ẹ̀yàn mo fẹ́ kẹjọ́ ìbí bí ni tó mi ò fẹ́ dá nìkan ṣe ilé yìí all members of Accord club if you are here you can join me please. Please come in, sir. Ẹ ṣe gan ní orúkọ Accord club of Houston. A fi àsìkò yìí pé ṣe nǹkan kékeré ìfọ̀ yìí Ọlọ́run tó máa jẹ́ pé pẹ́pẹ́ fún wa o. Ẹ máa lọ ní ẹ máa bọ̀ ní o. Gbogbo àwọn ará ìlú àsìkò ní kí wà á mọ̀ sí dáadáa o. Ẹ ṣe gan o, ẹ káàbọ̀ sáré wa o. Ẹ jọ̀ọ́ ẹ má jìnnà sí wa o. Ẹ má jìnnà sí wa o. Torí lẹ́yìn ọdún méjì tẹ́tí lọ àti bíìsì yín gan o. So Ọlọ́run ló dùn á wà pẹ̀lú yín o. Ẹ ṣe gan o. mo fẹ́ kẹ́ ẹ mọ̀ wípé
àwọn tí wọ́n pè eléyìí wá àwọn ni wọ́n pè ní the Accord Club of Houston. Ẹ dákun ẹ bá mi pàtẹ́wọ́ fún gbogbo àwọn àkọọdù. Sọ̀rọ̀ lásán. Kì í wá ṣe lẹ́yìn nìkan ni wọ́n ṣe o. Ẹ wo bánà tó wà lẹ́yìn yẹn Back to Houston àti eléyìí tẹ̀lé ń ta ẹni tí wọ́n ṣe nìyẹn. Ẹ pàtẹ́wọ́ yẹn kó rinlẹ̀. Yorùbá ní èèyàn yínníyínní. Ẹ sọ sókè. Èèyàn yínníyínní. Ojú òní ti gbogbo yín o. Thank you so much. God bless you. God bless you. Ah, Túndé Fásásí yẹ ọlágbára. Let Kábíyèsí respond. Ṣé ẹgbẹ́ àkọlù? Wọ́n pààrọ̀ orúkọ ẹgbẹ́ wa ní o. Àjọ dálẹ̀. Ilé ní sọ́ọ́bí. Àwọn tí wà lórí. Wọ́n wá sọ ṣìnáàbù pálí méjì. Kí ló dé? Wọ́n pààrọ̀ ẹgbẹ́ láyé orúkọ láì sọ́kọ́ba. Ẹgbẹ́ wa. Ẹ ti gbọ́ Túndé Fásásí. Gbogbo yín. Ready? Ready? Wọ́n ní yes. Èrò aláǹtaní wà náà ni. Ṣìnáàbù inú mi dùn ẹ ṣe mo dúpẹ́ iṣẹ́ ní tí èèyàn bá ronú pé kéèyàn fúnyàn ní nǹkan ìfẹ́ ló wà ń bẹ̀. Bẹ́ẹ̀ni. Wọ́n ṣe dáadáa gan láti ìgbà tí mo ti dé wọ́n wá bá mi ṣeré àwọn ọ̀rẹ́ mi pẹ́ẹ́pẹ́ ẹni tó bá mọ̀ mi àti Túndé á mọ̀ pé kì í ṣọ̀rọ̀ 15 àjọ bọ̀lú ńgbà kan náà ni so mo ti rọ̀gbà yí ní kánpà tí mo ti dé jíjẹ mímu lọ́tún lọ́sì wọ́n tún wá ṣe bánà tó wá bí ìwà ẹ̀ ṣe gan dúpẹ́ wá jù ọ̀pọ̀ abalẹ̀ ẹgbẹ́ náà nídàrú owó náà fi ń ṣe bẹ́ẹ̀ o ọlọ́run àpèsè lọ́pọ̀ yanturu wọ́n ní gbé ńláńlá ní màálù owó ńláńlá ló fẹ́ wá agbára ọlọ́run kò ní ìṣòro ṣe fún wa o wọ́n máa ń gbàdúrà pé wọ́n á ní etí àpò yẹn máa dọ̀tí torí owó ló ní nítorí tí èèyàn bá ń tọ́ ọ́fà kò yóò mọ̀ ló ń pa àwọn owó yẹn àdúrà yẹn máa ń ṣe bábà bí o fẹ́ owó inú àpò kẹ̀ owó inú ṣàkàlù jù owó tó pé tàbá wo àkáǹtì àkáǹtì jáde owó náà kò bọ́ owó inú àkáǹtì ni o aláǹtì burúkú àwọn àgbẹ̀ àwílálẹ̀ àrọ̀rọ̀ ó má dáṣẹ́ ṣẹ́gun ṣé o. Please join me as I invite the Abia crew, that is Afro Heritage Entertainment and Broadcasting Awards crew. So if you are part of Abia, if you have been part of Abia as a group or as an awardee and you are here, please join us in celebrating our Kábíyèsí. Kábíyèsí, please. All right, yeah, sir. So let's have the award. Let's bring it forward. Yeah, I can see Iyaipe. That's Iyabia, you know, and all these wonderful people at different times they have played different roles. Shehu Bobo, thank you so much. All right, so I'm going to hand over the mic to Mam Iyabe. On behalf of Abia USA, we presented this check to one of the departments of Okia Kingdom. This amount for Ipokia developments on behalf of Abia USA. Fún àǹfààní àwọn tí wọn mọ nǹkan tá à ń sọ, wọ́n á kàn rí 5,000, wọ́n á dẹ̀ rí Abia. Kì í ṣe pé ó kàn déédéé wáyé bẹ́ẹ̀. Tẹ́ bá rí ọ̀pọ̀lọpọ̀ àwọn eléré orí ìtàgé oríṣiríṣi tó ń wá sí ìlú Houston tí wọ́n pọ̀ gan-an. Kábíyèsí ló ṣe okùnfà gbogbo wọn wá síbí torí àwọ́ọ̀dù tí a pè ní Abia àwọ́ọ̀dù tí à ń fún gbogbo wọn. Ìdí rèé tó fi jẹ́ pé ẹ lè rí eléré orí ìtàgé bíi 30 bíi 40 ní Houston tá a máa ń gbé wọn káàkiri gbogbo orílẹ̀-èdè Amẹ́ríkà. Ẹ dákun ẹ bá kọ́kọ́ pàtẹ́wọ́ fún Kábíyèsí fún ṣíṣe ìyẹn náà. Àwa tí a wá jẹ́ òṣìṣẹ́ èmi alukoro ẹgbẹ́ Táyọ̀ wà ń bẹ̀ bọ́ síbi jẹ́ kí wọ́n dá a mọ̀ dáadáa. Ṣé ẹ rí Táyọ̀? Èèbó pọ̀
gbogbo tá à ń ṣe nínú Abia òun ni ó là lé wa lọ́wọ́ pé tí ọmọ ológun bá ti ya wèrè tán sorry mo fi sọ̀rọ̀ ni bọ́bọ̀ ni ó jáde tí ó fi kùn jó ẹni tí ó ń la gbogbo ẹ̀ sílẹ̀ rè ẹ dàgbà bá ń pàtẹ́wọ́ fún Táyọ̀ kí Táyọ̀ sáré bá mi sọ nǹkan kan ní ìṣẹ́jú kan. Shina just set me up. And really, I'm so grateful and I thank all of you guys for coming out tonight. And this is just a little talking from the Abia Team USA towards the development of Ebokia. And I wish and I ask and I appeal to the KBC on behalf of every one of us to take this little token, accept it, and use it to the development of the land. KBC. Civil house, civil arrangement. Ìdọ̀bálẹ̀ là ń kọ́kọ́. Ọ̀sẹ̀ ṣe ọmọ Yorùbá tàtà sẹ̀rí kábíyèsí èmi ò fi gbogbo ara fẹ́ burú àwọn èèyàn ni wọ́n fà ó sẹ́rí ìkíní sorry sẹ́rí kíní kí n tiẹ̀ ń bẹ̀ bọ́bọ̀ ọ padà wàá sọ fáwọn èèyàn n tó ṣe nínú Abia nítorí sẹ́rí gbogbo àwọn tí wọ́n ń gbalé àjẹ àmú yàrá báyìí ló sùn sí ìwọ́kùn bẹ́ẹ̀ òun lè kaba dúró oṣù yàrá 6 mọ́ 8 ló sùn bọ́bọ̀ òun ni ó ṣe gbogbo ẹ̀ bọ́bọ̀ kí ló fẹ́ sọ fún kábíyèsí ó padà sọ̀rọ̀ lónìí ó padà sọ̀rọ̀ lónìí sọ̀rọ̀ ọ̀rọ̀ sókè. All right, let's Kabiyesi respond. Seriously, this is shocking. But seriously, Sherry don't she lálẹ́ ó yà mí lẹ́nu díẹ̀ torí àwọn náà mọ̀ èèyàn yìí sọ pé òun wúwo kó ẹgbẹ́ tó fún yẹn lóun wò yóò yẹ so gbogbo bàtà ń ṣe Abia wọ́n mọ̀ pé Ọlọ́run ló bá ṣe o àwọn yìí mọ́ ni o àwọn tó mọ̀ pé akọ̀ ṣá ń ṣe ni so ìpele wá dé sí tí wọ́n gbé check 5,000 lẹ̀ èmi ò mọ̀ bọ́bọ̀ ó bí bí ó pọ̀. Kábíyèsí ẹ tún sọ. Wọ́n ní ta ló sọ yẹn kó pọ̀. Ó bí bí ó pọ̀ bọ́. Oyin wa. Àwọn máa ṣe. Ọ̀gá ìyá bẹ̀ ó mọ̀ wípé lẹ́kọ̀ọ́ bá dùn ìṣẹ̀ big time. Ìgbà tó fi dé o. Gbogbo ìfowópamọ́ yá pátá. Fẹ́mi calm down. Àwọn kan sọ wípé tí àwọn ò bá kí ọba ìkíni ní bíbá ìkòpé lálẹ́. Ladies and gentlemen, they want to appreciate the king. The Islanders are here to appreciate the king. Okay, Kabiyesi should come to the floor. Okay, Adama Akompa Obanjo, the Island Club. The Islanders. Owó tí Kábíyèsí gbégbà tí mo fẹ́ ṣe rèé fún àǹfààní àwọn tó fẹ́ ṣe bẹ́ẹ̀. Sale number tẹ máa sale sílẹ̀ 424-236-1944 lẹ́ẹ̀kan sí 424-236-1944 ẹ̀yin tẹ́ ẹ fẹ́ ṣorí àfihàn nìyẹn o ẹsẹ̀ bẹ̀ lágbára Ọlọ́run yóò lọ́dọ̀ Kábíyèsí.
lè gbogbo lára tó máa lè àsìkò yí àwọn èèyàn fẹ́ bá kábíyèsí jó wọ́n tẹ̀lé wo ojú kábíyèsí tẹ́ ẹ̀ máa túraká ẹni sọ̀rọ̀ tẹ́ ẹ̀ máa túraká. ọba làwọn máa túraká dáadáa. ọ̀rẹ́ rẹ̀ bí ọdún nígbè gbogbo ìfọ̀kùn lápáta. It's time to celebrate with our kábíyèsí. So the list of people here is going to lead kábíyèsí to the floor. Lisa, what is the other?
Orí bá jọba